وليتك تعلو والأنام مريرة وليتك ترضى والأنام جداب وليت الذي بيني وبينك عامر. الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم. anabi náà ládàá kọlá yòǹbó wọn kékeré báyìí. sallallahu alayhi wa sallam. ọ̀fìn tẹ́ ń há wọn lẹ́nà níṣẹ́jú mẹ́wàá. sallallahu alayhi wa sallam. lẹ́yìn tẹ́ ń há yẹn ẹ pọ́sì ẹ̀. sallallahu alayhi wa sallam. mo rò páwọn èèyàn ó yóò bọ́ anabi dáadáa ni. sallallahu alayhi wa sallam. ẹni tí ìyòǹbó anabi rẹ̀ bá ju tẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ ní ó tètè ṣoríire lónìí. sallallahu alayhi wa sallam. pẹ̀lú àṣẹ bàbá wa ọba ìlú Ìlọrin níkàlẹ̀. jazakallahu. ẹni ó bá ṣe ṣe é wò ní kájúkú. ó bulẹ̀ àríṣì fàìrà àmọ́dúgbò. ẹni ó bá ń tó ń ka sára sí bàbá wa bá dìbò dáadáa. àmọ́dúgbò yọ̀ǹta. bẹ́ẹ̀ bàbá náwó méjèèjì rẹ̀ sókè yóò fọwọ́ gbáre lónìí. àmọ́dúgbò anta fakharu salihina. àmọ́dúgbò anta fakharu salihina. Amadibo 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 anta fakharu salihina. Amadibo anta fakharu salihina. pẹ̀lú àṣẹ bàbá wa ìmáàmù Sàláàtì. jazakallahu. wọ́n ní ká kí yín púpọ̀. jazakallahu. ẹ kú àṣojú sẹ́yìn. jazakallahu. ẹ kú àdúrótì. jazakallahu. wọ́n ní kọ́rọ̀ ń jẹ́ àríyìn pẹ́. Rabbul arshi khayra Amadibo. bàbá wa Ummul Kadiri. Amadibo. wọ́n ní ẹ kí yín púpọ̀. anta fakharu salihina. bàbá mi àgbà Abdullahi Akínbọ̀dé. anta fakharu salihina. ẹ bá wípé ṣé òun ni. anta fakharu salihina. wọ́n ní ká máa kí bàbá wa ọba Ìlọrin. jazakallahu. gbogbo àwọn ọba alálùbáríkà tí wọ́n ń bẹ níkàlẹ̀ wọ́n ní ká kí bàbá wa Mèyí Márítàbà. jazakallahu. 606 wọ́n ní ká kí Mèyí Márítàbà. jazakallahu. bàbá wa Adéoyè bàbá wa Najimudeen Olúọmọ wọ́n ní ká kí bàbá wa Mèyí Márítàbà. jazakallahu rabbul arshi khayra Amadibo. Fuadu ọlọ tọ̀nà tùlà zamani. Fuadu ọlọ tọ̀nà tùlà zamani. Fine boy no pimples. Fuadu. wọ́n ní ká kí bàbá wa Mèyí Márítàbà. jazakallahu. bàbá wa Muhammad Saheed láti Lásù ọ̀gá pátápátá ni wọ́n. Rabbul arshi khayra. ẹkú ìnáwó. jazakallahu. bí wọ́n ti tẹ́mi sí wọ́n tẹ́mi sí gbogbo nǹkan ní Lásù ń jẹ́ ìtaná ni. jazakallahu. Sàdálà Sàdálà. jazakallahu. àfáwà Sàdálà. jazakallahu. àfáwà tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bàbá Al-Irshad. kankawi. Mọ̀lánà Amirul Jaysh ni a kì í. Rabbul arshi khayra Amadibo. Adénúgà bàbá Adéyìnmí wọ́n ní a kì í. Amadibo. wọ́ntà. ní gbogbo ìgbà ẹ̀yin náà ni. Amadibo. Sàláàtì àwọn ìyá wa wọ́n ní a kì í. Amadibo. anta fakharu salihina. Amadibo. anta fakharu salihina. ṣe àwẹ̀ tí ń gbò
yìí ni. jazakallahu. ẹ̀yọ̀ wà nábì lẹ́ẹ̀mẹ́ta kiri. jazakallahu. rabbul arshi khairan. ajiwa ahamadu aláwìyé. jazakallahu. lẹ́kṣálàm. rabbul arshi khairan. kúlà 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 kúlà. kúlà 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 kúlà. jazakallahu. gbogbo ẹ̀yin olóríire tẹ wà ń bíbà yìí gbogbo yín la ṣàdúrà fún la kí fẹ́mi. bàbá wa fẹ́mi ọmọ ọba gbogbo yín ló lóríire. yakhyaru minal wara. ntí ẹ̀ máa ń tí mo fẹ́ wí. jazallahu. ju kí n dúpẹ́ lọ. shadaida kulla khairin. mo kí gbogbo ẹ̀yin ìyá mi ó débẹ̀ ó dẹ̀rọ̀. gbogbo ntẹ̀yàn bá ní tí ò bá ní yín àbújá ń jẹ́ kú egbé ni. jazallahu shadaida kulla khairin. ìyá wa وإن كانت تجسسني بريكي وما شكري لا يوعد ولكن àná mi pàtàkì. ọkọ àbúrò mi pàtàkì. Jazallahu. tí ń tú sí dáadáa. Jazallahu. ìsìn ìgbà tó tú sí. Jazallahu. ní ti ń tú owó lula ní ti ń tú tọ̀. Jazallahu. yóò máa dá sí. Shadaida kulla khairin. gbogbo yín ni mo kí. Jazallahu. ìyá wa Mọ̀ntáì. Jazallahu. mo kí yín púpọ̀. Mọ̀ntáì kan Èkó kan nù. Shadaida. Mọ̀ntáì kan Sanwó-Olú kan nù. Shadaida kulla khairin. ẹ̀ẹ́dẹ̀ẹ́dì pégélé yẹn ó lọ ọ̀nà Èkó náà ló lọ. nǹkan náà tó ti bọ́ sí sínú ìgbèríkì. mo kí yín púpọ̀. mọ́sùkúrú. gbogbo àwọn ìyá mi láti Ìlọrin àwọn ìyá tó bí wa. mọ́sùkúrú. owó àjọ Mọ̀ntáì. adúgbò owó tẹ ti gbà lọ́wọ́ wọn sẹ́wọ́ tẹ́ mọ́ wa náà nù. wọ́n mọ́sùkúrú. wa mọ owó kékeré wa lọ́wọ́ Mọ̀ntáì nù. mọ́sùkúrú. mo kì í yín púpọ̀. mọ́sùkúrú. láàmúdá wàlá. ọmọ àtàbí 1 billion ẹrù ní jẹ́ bẹ́ẹ̀. àrọ́fùtò òbí ha. wọ́n làwọn sírù. àrọ́fùtò òbí ha. Sokoto. àrọ́fùtò òbí ha. Prudent. àrọ́fùtò òbí ha. àwọn ìyá wa alálùbáríkà. àrọ́fùtò òbí ha. àdúgbò ní sọ̀díkì. àrọ́fùtò òbí ha. àdúgbò ní sọ̀díkì. àwọn èèyàn wà nábì Muhammad náà. jọ́sọ̀ báwù. mo fẹ́ kí àwọn ìyá dáadáa ni. shadaida kulla khairin. wà ìta gbogbo wa tá a wà ń bí àní masari ọmọ. tìbọ̀ sísì ní ìgbèríkì. ó wà àwọn èèyàn ti sàmì jákujáku. tìbọ̀ sísì ní ìgbèríkì. ẹ bá ń ṣe àmì dáadáa. ṣùkúrú. ìyá wa Adémọ́jì ó ń bẹ̀ ń bẹ̀. ṣùkúrú. alùbáríkà láti bí ọdún mẹ́ta sísìn níyà náà ti ń fún wa ní oúnjẹ láàyè. ṣùkúrú. àtúntò oúnjẹ wa ní pété náà lónìí. ṣùkúrú. bẹ́ẹ̀ níyà mi láti airport. ṣùkúrú. bẹ́ẹ̀ ni ìyá wa Tọ́lání. ṣùkúrú. bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin olóríire ìyàwó bàbá wa Olúọmọ. ṣùkúrú. ìyá tí ẹ pọ̀ púpọ̀. ṣùkúrú. ìyàwó Akiriduwanu Kúlà mbẹ́mbẹ́. ṣùkúrú. lórí púpọ̀ yìí mbẹ́mbẹ́. ṣùkúrú. ìyá alájà wa Yékètì. ṣùkúrú. èmi tó fẹ́ gbé gbàgbọ́ mi nù. ṣùkúrú. fúnkì yétí. yétí fúnkì yétí. bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ ojú rẹ̀ tẹ́lẹ̀ kó wo pàǹpà ojú rẹ̀. ṣùkúrú. láàmúdà walakin. fúnkì náà bẹ́ẹ̀. ṣùkúrú. fúnkì tán Ìlọrin kan Àbújá tán ni. láàmúdà
عبدا ولكن gbogbo yín ẹ jẹ́ aṣọ ìbora fún mi ẹ̀ ní fàyà. عرفت بها Àdùnní gold ń bẹ́ẹ̀. عرفت بها Ó wá Abuja Àdùnní gold. Ó wá Abuja ó tún wépo. Bọ́lá ní tó ń lọ múra. Gbogbo yín oríire lè jẹ́ fún mi. Ọlọ́run ò ní sọ yín dìbànújẹ́ fún mi. Bọ́lá gold ń bẹ́ẹ̀. Gbogbo yín pátápátá ẹ̀pọ̀ ń bẹ̀ tẹ́jú lóríire. Lórí púpọ̀ yìí ṣé mo ti dápọ̀ lórí púpọ̀ yìí lẹ́ẹ̀kan. شدائد كل خير Bí màláìka bá máa jó àwọn eléyìí wọ́n jó àfà ń jó àgbákò jó. شدائد كل Alájà Ṣákìrátù ó tẹ 1 million sí mi. Yóò máa ta fún ẹ sí láyé. يغسسني Kẹ́mi náà ń bẹ́ ń bẹ̀ happy birthday to you. Màúrì náà ń bẹ́ ń bẹ̀. Àbúrò mi Ajá Mariam Hasbunallah òun náà ń bẹ́ ń bẹ̀. Nana Gold náà ń bẹ́ ń bẹ̀. عرفت بها Mama Zak náà ń bẹ́ ń bẹ̀. عرفت بها Ajá wa Busola Rahmatullahi náà ń bẹ́ ń bẹ̀. عرفت بها Mansura tí ọjọ́ ńlá ń bẹ́ ń bẹ̀. عرفت بها Alhaja Rashida òun náà ń bẹ́ ń bẹ̀ àbúrò mi dáadáa. عرفت بها Ọlọ́run ó jẹ́ gbogbo yóò dáa fún gbogbo yín. أبي من صديقي Wàláyà àwọn èèyàn ṣàdúrà. جزا الله Gbogbo yín ni mo ṣàdúrà fún. جزا الله Gbogbo ẹ̀yin ọkùnrin látòkè délẹ̀ mo ṣàdúrà fún yín ẹ̀ ní ṣìṣe láéláé. جزا الله Ẹ dákun ẹ bá ń sàmì dáadáa. جزا الله Bàbá wa Sólébọ̀ àwọn náà ń bẹ́ ń bẹ́ wọ́n ti náwó gidi. جزا الله Ẹ dákun ẹja tẹ́wọ́ ẹ bá ń wí gbólóhùn yín pé la ilaha illallah. لا إله إلا الله. Mẹ́sàn-án la fẹ́ wí àdúrà la fẹ́ ṣe fún gbogbo wa. Mo sì fẹ́ kó ń kálukú akádàkọ̀ ká fi ara balẹ̀ fọlọ́ níṣẹ́jú márùn-ún tá a fẹ́ fi pe Ọlọ́run yìí àti wí ọyọ kan. Ẹ dákun torí ta Nabi Muhammad. Ẹ pé la ilaha illallah. لا إله إلا الله. Alájà wa Ṣẹ̀rí Fatu láti Ọ̀yọ́ ọ̀dọ̀ bàbá wa Aláàfin ọ̀nà mẹ́mẹ́. Ìyá wa Basiri mi náà mẹ́mẹ́. يا ربي. Ẹ pé la ilaha illallah. لا إله إلا الله. Alhaji wa Kudus Onímọ̀lẹ̀ àjọ máa ṣe prógámù yìí lọ́dọọdún ni ń bẹ ní Canada báyìí àtìyàwó àtàwọn ọmọ ọlọ́njọ́ dáńtọ́ dá lọ́hùn. آمين. Àjọ ń ṣe ní gbogbo ìgbà ní gbogbo àsìkò gbogbo ntọ́ da ni ó dà lọ́hùn. آمين. Kò tún wá fi ilẹ̀ náà ńgbà tá a tún tá tí ò tún sí ilé náà àjọ ń ṣe gbogbo ẹ̀ náà ni. Kátó wá ní àjíwá Yàkóyó ní Lẹ́kì Yàkóyó Wọ̀tá ní Àbújá gbogbo oúnjẹ tá a jẹ l'Àbújá lọ́dún yìí Yàkóyó ló fún wa. الله. Ọlọ́run bẹ́ẹ̀ bá ti dé Àbújá nísìnyí Yàkóyó ni ẹ máa ti lọ jẹun o. Oúnjẹ gidi ń bẹ ń bẹ tó ya ìyàkuyà. Ọba ti dé bẹ́ẹ̀ báyìí ọba ti yà síbẹ̀ báyìí ọba yìí ó lẹ́ẹ̀kan náà láì jẹ nǹkan kan ọkàn máa yí o. الله. La ilaha illallah. لا إله إلا الله. Ó di mẹ́rin wàláyé lomi ò tí ì bá wa wí nǹkan kan bẹ̀. Nígbà tí ó bá fi dọdún tí mú ọlọ́mọ̀ọ́sẹ̀ nìkan kan wa lókù. آمين. Ẹ dákun ẹ sàmì dáadáa. آمين يا الله. La ilaha illallah. لا إله إلا الله. Ó di márùn-ún báyìí ó kù mẹ́rin. Ẹlòmíì yóò kà máa fetí gbọ́ owó ni kò ní rówó náà láyé. الله. Tí n bá ń bẹ nú àkọọ́lẹ̀ Ọlọ́run fún wa bí ọlọ́mọ sábà wa parẹ́. آمين. La ilaha illallah. لا إله إلا الله. Ó kù mélòó? Ó kù mẹ́ta.
ẹ dákun torí Ọlọ́run kọ́dún yìí tó kanlẹ̀ níṣẹ́ Ọlọ́run ló mọ iye òkú tí ó tó sùn. Ọlọ́run má tèmi pẹ̀lú rẹ̀ sínú ẹ̀. àmín. yasọ pọ̀lọpọ̀ ọdún láyé. àmín ya Allah. la ilaha illallah. la ilaha illallah. okùn méjì tẹ́wọ́ rẹ sí Ọlọ́run báyìí tẹ́wọ́ rẹ méjèèjì sọ́lọ́run. a fi agbára rẹ Ọlọ́run tó fi ń jẹ́ Ọlọ́run a fi bẹ̀rẹ̀ Ọlọ́run. gbogbo ẹni wọn ló ti tán fún èèyàn ló wúbẹ̀ kì í ṣe rẹ̀ Ọlọ́run. Ọlọ́run fẹ́ atẹ́gùn àánú lù wá. fẹ́ atẹ́gùn oríire ṣe lù wá Ọlọ́run. àmín. ẹgbẹ́ la ilaha illallah. la ilaha illallah. ó wá kù ọyọ kan tí ó kan ọba tó dá gbogbo nǹkan lérí ìjọ kan. Allah. Allah. Alhaja wa Habiba Musa àpọ̀rọ̀pọ̀ ẹni Musa ọ̀rọ̀ kan tó kù tá a fẹ́ wí yìí my honourable àjùlọ òpin wa alaikum salam àjùlọ yányán olóríire sẹ́rí pàdé àwa ti gbà. Allah. kì í sọkùnrin lásán ló wọlé ọkùnrin tẹ́yẹ́yẹ́ ló wọlé tó pé àjùlọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà tó tẹ̀lé wọlé olóríire látòní gbogbo tí tá a rò pé jù wá lọ Ọlọ́run jáwa náà máa jù lọ. àmín. ẹni amínà. àmín. bó bá ti wá fẹ́ kí oore rẹ̀ ó pọ̀ sí oore rẹ̀ ó lọ sókè sí ìyá àdínní worldwide aṣàdúrà fún wọn l'Àbújá ìyá tó bí Ọlọ́run wà àtọ́lọ́run wà àti ìyá wa tí wọ́n bí Ọlọ́run wà tí wọ́n ń ṣe ìyá àdínní worldwide àti àjẹ wa Ṣèyí Fòdì àti Colonel Ibrahim Buhari Kamarudeen Tinubu aṣíwájú Ọlọ́run má jẹ́ wọn ṣìṣe láéláé. àmín. ẹ dákun sàmì dáadáa. Adraf Motors olóríire nù ní aṣọ tí mo wọ̀ yìí òun lọ́la sí mi lọ́rùn ó ní kí n máa bìsàbìsà ó ní kiri àwọn ọ̀tá mi ó máa fa orí pé nǹkan tó orí látòkè délẹ̀ ráàfù nù ọ̀pọ̀ sí èrè pàápàá. Turaki Sule Ìjà Ajiwa Murtada àfi ká ṣàdúrà fẹ́yìn olóore wa ẹ̀yin náà lẹ́ ń bẹ lára wa là á fi ń bẹ ẹ̀yin lọ́lọ́run fi tì wá Ọlọ́run kó má wù oyin láéláé. àmín ya Allah. Alhaji wa Yakub àwọn náà jókòó yìí ẹ má bọ̀ ẹ tí mo wá ẹ má bọ̀ wọ́n ní yàrá ìyàwó lọ́wọ́ ẹ lọ́ ọdún ọ̀sẹ̀ wọlé àfiwẹ̀ wọn bẹ́ẹ̀ ni ní mọ̀nà bẹ́ẹ̀ ni ẹ má bọ̀ bẹ́ẹ̀ ti dúró ni àjọ dúró báyìí ni. Ya Rabbi. irú ọ̀sẹ̀ wọlé àfiwẹ̀ báyà yìí. Ya Rabbi auna. àwọn olówó gan àwọn ní gan ló ní owó. Ya Rabbi auna. sórí wọ́tọ̀ wà ń bẹ̀ wọn náà tó lówó lọ́wọ́ tètè jáde kí n tó pè ọ́. Ya Rabbi auna. torí mo ti lẹ́ni tí n bá ń wúlò fún tó bá dásìkò tó wúlò tí ó wúlò fún mi tí ó bá wúlò fún tí máa ń ṣe rí bí kọ́kọ́ báyìí máa búlọ́ọ̀kù ẹ̀ máa flush ẹ̀ dànù ni. Ya Rabbi. bàbá mi àgbà kọ́sítọ́ọ̀mù àgbà lójókòó yìí ẹ kàn fi tẹ́lá sáni ẹ̀rọ sọ̀rọ̀ lásán ni àgbà yà láyé owó lọ́wọ́ yìí lónìí. Ya Rabbi auna falmu'anu ayyadun. sẹ́nitọ̀ mọ̀ntáì ti ń pè yín o ájì òsè ẹ má bọ̀. falmu'anu. àwọn ní chairman. ayyadun. La ilaha illallah ọ̀rọ̀ kan ló kù mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ohùn tó ga jù kẹ́ ẹ bá mi fi wí gbogbo ẹni ó bá wí ọmọ ga látòní ni. àmín. ìyá lọ́jà alhaja wa Mujida ẹ ṣeun bàbá Madibo bàbá dáadáa ìyá lọ́jà mo sọ fún wọn mo ní ẹ gbọ́dọ̀ mọ wá programu mi o wọ́n sì wá gbogbo ibi tí ìyá lọ́jà bá wà láyé lónìí Ọlọ́run máa ń fàtẹ́gùn àánú lù wọ́n. àmín ya Allah. àti gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ jókòó yìí ẹ̀yin náà lè ń bẹ lèmi náà fi ń bẹ. Allah. ṣé bí abínilá bá máa gbé ni
àbí ibi afẹ́ni ló dùn níjọ́ mi ibi abíni kò ṣeé gbé ibi abíni ni ò ṣeé gbé fún ànábì lànábì fi kú Mákà sallallahu alayhi wa sallam. àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi abíni èmi ń gbé bẹ́ẹ̀ ibi afẹ́ni ó tún dùn fún mi ibi abíni ó dùn fún mi ibi afẹ́ni ó dùn fún mi. alhamdulillahi rabbil alamin. ajiwa Yakub kí lè ṣe kí n tó wí láyé láyé ọ̀rọ̀ kan tó kù. ya rabbi. ẹ̀tẹ́. alhamdulillahi rabbil alamin. aláwọ̀ fún mi ní 1 mítà ẹgbẹ́ Ọlọ́run tóbi. alhamdulillahi rabbil alamin. ọ̀nàrẹ́bù bàbá wa jùlọ bàbá mádìbò bàbá wa bá lọ́rin ní pè yín ẹ máa bọ̀ fún wọn kìíní kíákíá àwọn onídìí kan tó dúró mọ́ ẹ lọ jókòó olówó èdè púpọ̀. ya rabbil alamin. bàbá wa Hussein olóríire wọ́n ti fáyìn jù ẹlòmíràn fáyìn kò ní lówó lọ́wọ́ àwọn eléyìí fáyìn wọ́n tún lówó. ya rabbil alamin. bẹ́ẹ̀ni. ya rabbil alamin. فالمعان Muhammad صلى الله عليه وسلم. bàbá Hussein wọ́n ti sọ táwọn ṣe fún mi àjùlọ sẹ́mi pé ẹ̀wọ̀ Àbújá la sì ti kọ́kọ́ gbé wa ẹ̀ tí wàá wá sẹ́kù alhamdulillah ìjà ti tán òsíjà ma. ìlànà ìníwó kìfà ó. ya rabbi auna. ẹ jẹ́ ń gbọ́ ẹ mọ̀ pé mi. المعان معيد. Allah ẹ yorùbá ná Muhammad. sallallahu alayhi wa sallam. mita ó ti yá àwọn èèyàn báyìí. àmọ́ ìlímúrì yìí. owó ò ní tán lọ́wọ́ yín láíláí. ìwọ tó o bá gbà tó o tí ì dá sí mọ́sálásí mi tó o tí ì dá sílé kéwú tí ń ṣe lọ́wọ́ tá a dẹ̀ ń wúlò fún ẹ má fi gọ́ọ̀bù sí abẹ́gò kó o tètè jáde nírọ̀rùn lọ́wọ́ lẹ̀. ya rabbi auna. فالمعان معيد. ṣeun. فما لمرئ. sísítà mi tó yanjú Àdùnní Gold ó gbé sí mi létí láì ṣèbọn. ya rabbi. ó ní kí n pe ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọlọ́tọ̀ọ̀hún pọ̀pọ̀ gan-an. ya rabbi auna. ló ti pọ̀ jù. ya rabbi auna. Haji Masoud Sani sẹ́yìn ní ìwájú sá ẹ máa bọ ẹ wá sá. ya rabbi auna. Masoud Sani ẹ sáná sí mi la ẹ má sáná ti sáná o. ya rabbi auna. فالمعان معيد. Haji Muhammad Sani ó ti lọ fún ọkọ àbúrò mi la ọ̀ndà àwọn àbọ̀. ya rabbi auna. anagidi ni manaka. àbúrò mi tí wọ́n ń jọ lárúbáwá lọ báyìí. ya rabbi auna. فالمعان معيد. àbúrò mi náà wọ́n náà jáde tẹ lọ́kọ̀ rẹ mọ̀. وما لمرئ lọ́kọ̀ rẹ. kún orí ń ta fún kèése kùkùté. ya rabbana. nígbà tí wọ́n ọkùnrin wa ga tó wá lọ fẹ́ kùkùté bóòrò tí mo wá ṣe. anta máa rí rámú dáadáa báyẹn. latif fakun lana. kí ló ń ṣẹlẹ̀ kí ni ó ṣẹlẹ̀. ọba yorùbá anabi Muhammad. sallallahu alayhi wa sallam. 1 mítà anano 1 mítà. mítà fi ṣọ̀dá yóò máa pọ̀ sí i. ó yẹ tẹ́wọ́ ẹ tẹ́wọ́ yín dáadáa. Àlífà ṣe é ti tẹ́wọ́. ya rabbi auna. فالمعان معيد. فما لمرئ إلا gbogbo ẹ̀yin tẹ́ dùn wá nínú glamoda onda Rashida gbogbo ẹ̀yin tẹ́ dùn wá nínú
àwọn kan ń bẹ níbi tá dùn mí nínú púpọ̀ tí wọ́n sì ń dùn àwọn aṣọ ara mi nínú bàbá Mádìbò. ìyàwó kúlà olóríire ni. Ya Rabbi. bẹ́ẹ̀ ni Rashidatu bẹ́ẹ̀ ni Mansuratu. Ya Rabbi auna. mo fẹ́ wílílì fún wọn ní àwọ́ọ̀dù pé wọ́n ń ṣe dáadáa ni. Ya Rabbi. bẹ́ẹ̀ ni Mansura Oríyọmí. Ya Rabbi. ibi báyìí lòun ti ń ṣiṣẹ́ ó wá fẹ́ràn mi púpọ̀. Ya Rabbi auna. bẹ́ẹ̀ ni ìyá mi àgbà Ademoj. Ya Rabbi auna. látọ̀dọ̀ bàbá wa ọba Oníbà. àwọn obìnrin àwọn ẹgbẹ́ bọ́ba kẹ́yẹ nù ní. wọ́n fẹ́ràn mi púpọ̀. bẹ́ẹ̀ ni ìyá mi Tọ́lání. àwọn akó ọlọ́pàá fún mi pé pẹ̀lú tó bá gbé mú. ẹ túlẹ̀ sí. wọ́n fi sọ fún ọ pé àwọn ẹlòmíín ń bẹ ọkàn rí tí wọ́n wọ jàlábíà lẹ́yìn mi ni irin bẹ ń bi jàlábíà wọn o. tọ́wọ́ lọ fẹ́ àtáàkì mi bákànbákan wọ́n gbé wàfà olójú méjì. Yéṣu jàlábíà tàbí kan eléyìí ò lè gbé nǹkan kan sára o. Ya Rabbi. gbogbo yín aláàánú mi lè jẹ́ ọba mi tó láàánú lọ́dọ̀. Mariam láti Port Harcourt òun náà ń bẹ ń bẹ. ilé dákọ́tà la ilaha illallah ọ̀yọ̀ kan tó kù tí mo fẹ́ wí. ẹ wò láti gbà tá a ti bẹ̀rẹ̀ Ramadan lẹ́kọ̀ọ́ yìí nísìn. Ajiri Duanu Kula ìyàwó rẹ̀ ní fún wa ní tá ń jẹ tá a fi ń jẹ sàárì tá a fi ń sinu. Allah Ya Rabbi auna. ló ń jẹ gidi. a sì pọ̀ àwọn tó ń bẹ lẹ́yìn mi fẹ́ tó 40. Ya Rabbi auna. ẹ bẹ́ẹ̀ ni gbogbo gẹ̀ wọn. Ya Rabbi auna. sọ dàbí pàwọn eléyìí ń gbàwé nísìnyí. Falmu'anu ayyadun. gbogbo wa ti set. La ilaha illallah yìí má jẹ́ okùn ẹnìkan tí ò ní wí. gbogbo nǹkan máa ń ṣe kó fílẹ̀ nísìn. ẹ pé la ilaha illallah. La ilaha illallah. ẹ̀rí afẹ́ sọ̀kalẹ̀ àdúrà Èkó bá wọlé. Èkó wá wọlé sẹ́kọ̀ọ́. Èkó nínú Èkó. ó ṣe wá bá wèrè ló ṣe fún wa ní Mọ́kà lọ́dún yìí. ó ṣe yálà ya wèrè. ẹ mọ̀ pé kò ya wèrè báwọn. Ya Rabbi. ẹni amínà. Amina. ẹ̀yin oníbàndírì yìí ẹsẹ̀ ti dáadáa kalẹ̀. ẹ wá tẹ́wọ́ yín dáadáa kájọ pé Ọlọ́run. púpọ̀ àwọn nǹkan lami pẹ̀lú yín jọ wọnú Ramadan yìí wọ́n ti jáde nù ẹ̀. Allah. wọ́n ti jáde nù ẹ̀. ó sì tún kù tí ó tún jáde. Ọlọ́run má kẹ́mi pẹ̀lú rẹ̀ kùnà wọn. Àmín. bàbá tó ní ààyè yìí Alhaji wa Tajudeen bàbá náà fẹ́ràn Ọlọ́run lára mi púpọ̀. lọ́dún yìí bíi pé wọn ò tiẹ̀ gbowó lọ́wọ́ mi ni wọ́n ní kí n máa lọ sí tó bá wù mí. bẹ́ẹ̀ ni gbogbo àwọn òṣìṣẹ́ Radisson Blu yìí second home mi ní bíbá àwọn èèyàn dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ má wàá ká mi mọ́ o. bó tiẹ̀ wá bàbá tí àdá tó ya wèrè ń bẹ lẹ́ o. bàbá Mádìbò àti bàbá Ìmáàmù Sàlájì ti fún mi àti tápà. bàbá wa kábíyèsí àwọn kábíyèsí wa fetí kò mí létí. bàbá wọn wá ní kí ló ṣẹlẹ̀ ṣé mò ń wáìnì àwọn ni. owó ń bẹ nílẹ̀ táwọn náà fẹ́ ná kí n já wọn ó bìzà sọ́tọ̀ ní bìzà ọ̀tọ̀ ní bìzàbìzà sọ́tọ̀ ní zà ọ̀tọ̀ ní zàzàzà. Allah. ọyẹ ẹ zakari ẹyà gbogbo adé ẹlòmíì ọkàn tán náà ni kò sówó ń bẹ àwọn adé eléyìí àwọn adé tó wà bẹ kí ni ń jẹ bẹ ọyà ẹ kọ́ wọn sàgá yẹ kọ́ wọn zà bàbá wa Akínbọ̀dé bàbá wa ń rẹ́rìn bàbá dáadáa bàbá rẹ̀ ò kàn mí bàbá wa ọba àkámọ́ ọlọ́mùbá ń sàlékún dáadáa fún wa. Àmín. Ájì Àdìgún ọba Móbì Ọmọgbọ́láhàn olóríire nù ni fẹ́ràn mi púpọ̀ aláìlá ọlọ́mùbá ń ṣe dáadáa fún wa. Àmín. President MC Musliu olúlu president ọlọ́mùbá ń ṣe dáadáa fún wa. Àmín. Ájì Muhammad Bùjẹ́ ló wọlé yìí. Ya Rabbi auna. Bùjẹ́ Budanu
والمؤمن مؤيد bàbá méjì. والمؤمن ẹ bá ń gbé tí a mi fún wọn. مؤيد èèyàn ló wọlé yẹn. ما لامرئ àwọn èèyàn lè mímọ́ o. ilé omero wọ́n ló mero tó ń màkì. mọ́fì dà sí mọ́fì bẹ́ẹ̀ mi ni. mọ́fì dà àyìnà mọ́fì. alájà ẹ bá wọn àgà fún alájà. ó yá ìyá ẹ bá wọn àgà fún alájà. mínísítà afuku mínísítà. bàbá wa lára nà mọ́. ẹ bá wọn àgà fún alájà. Àdìsá ẹ bá bọ́ yìí. Now. Àwọn èèyàn Yorùbá náà bí wọn. Àwọn bàbá wa kábíyèsí wọ́n ti tẹ owó náà síbẹ̀. aṣọ yìí ẹ̀ ń dáàbò wá ń gbogbo ìgbà aṣọ yìí yìí ò ní fàyà. ẹ̀sìn ní lọlẹ̀. ìgbà ṣe ìdá lọ́hùn bùjẹ́ mọ́lẹ̀ lọ. ajiwa Muhammad bùjẹ́ ẹ máa bọ̀ wá kí n tó wọnú zikiri n fẹ́ ká pè ọ́ lọ́wọ́ kájọ dákọ̀ ọlọ́run gbogbo ẹni tí o tó fún kó bẹ̀rẹ̀ sí ní tó fún. àmín. àwọn èèyàn sàmì fa ẹ má bọ̀. àmín ya Allah. ó ti yé olówó ìpariwo. Allah. lọ bá wọn. Shahidallahu. Shahidallahu annahu la ilaha illahu ọmọba. Shahidallahu ìyàwó Tayyiba Muntai wọ́n ní gbogbo ẹni tí ó bá dá sí tọ́lọ́hún náà kó dìde lẹ́ẹ̀kan náà àbátí akáká dákọ̀ ọlọ́hún yìí tán. Annahu la ilaha illahu wal malaika wa ulul ilmi qa'iman bil qisti la ilaha illa huwal azizul hakim la ilaha illa Allah la ilaha illa Allah la ilaha illa Allah la ilaha illa Allah La ilaha illallah, la ilaha illallah. ẹ dákun ẹ bá mi wí. La ilaha illallah, la ilaha illallah. ẹni tó bá ní tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run kó tẹ́wọ́ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run báyìí. Ibadallah rijalallah ayinu nabiya onillah wabunu aunana billah asana so bifadilillah bihakillah rijalal lahi ayinu nabiya onillah la ilaha illallah la ilaha illallah La ilaha illallah, la ilaha illallah. hayyun qadirun Allah la ilaha illallah ya ahlal wida sallu ala al-mukhtar ila min wa allu sama wa nalu ajli salati wa yajlu lisanul qawmi alamuna bi anna maqama ahla ya Allah tadarakna bi ahlillah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah ya nukaba
ya budala ya akitobu ya autadu ya asiyabu ya abudalu asili ya sayyidil karimi wali ginabi alillah wakilla rijalal lahi alimu nabi aulillah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah la ilaha illallah shifa'una la ilaha illallah hidayatuna la ilaha illallah dawa'una la ilaha illallah shifa'una la ilaha illallah hidayatuna la ilaha illallah dawa'una la ilaha illallah obanwo la ilaha illallah kila siri ẹwà mi la ilaha illallah siri ẹwà wa la ilaha illallah dawa'una la ilaha illallah hidayatuna la ilaha illallah dawa'una la ilaha illallah hidayatuna la ilaha illallah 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 kójú agbo ìtúbìlà kóbìlà kójú agbo ìbìlà ńlọ́dọ̀ àwọn aláwọ̀ ọdún lẹ́ẹ̀kan náà. La ilaha illallah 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 la ilaha illallah. ọ̀dọ́ tẹ́mọ́lẹ̀ ojú agbo ìkókò mẹ́ díọ̀ kó dúró my naija kó dúró others leave. ọ̀dọ̀ aláwọ̀ ọdún la ń lọ báyìí ẹ jọ̀ọ́ ẹ bá mi tó àga